bá mi kọ́ lọ́jọ́ ìbí òní o Àjàlá Musiliudeen wá aṣọpọ̀ ọdún láyé o àbí ọdún ó kú ọdún ẹ̀gbọ́n àpèkẹ́ àjò bàtà o ẹ̀gbọ́n àsùnmọ́ oríkì lọ́mọ màá ní sọdún lónìí o èrò àgbáyé jájọ délé ẹ̀gbọ́n mi Àjàlá Musiliudeen Abíọ́dún onílọ́jọ́ bí ẹ̀gbọ́n wa gbogbo ayé jájọ débẹ̀ lẹ́sẹ̀ kẹ́ńká lọ́yọ̀ fọlórí ire Àjàlá ò ti sọdún eléyìí iná nínú owó nínú ọlá nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀ ikú onífilé rẹ̀ sóde àrùn onífilé rẹ̀ sọ̀dẹ̀dẹ̀ òní rí mu gbé sọnù bí ó ṣe bí ọmọ lùkúlùkù ò ní gbọmọ sọnù lọ́wọ́ rẹ̀ kò ní gbàyà sọnù lọ́wọ́ rẹ̀ ìwọ ni ò ní bọ́ sọnù lọ́wọ́ òun òsì onímọ̀ àdùn ní ọgbẹ́ ìyẹn ọ̀rọ̀ Àjàlá ọlọ́dún sọdún ilé olóṣùmọ̀ṣù ọdún yín ló pé ńlá ijó ńlá ń yọ Àjàlá dákun mọ́ ṣe fàárí àtàyẹ̀kẹ́ lónílò ní jẹ́ ní abẹ lọ́wẹ̀ oyin mọ̀ tiẹ̀ nínú kókó igi elékùkù mọ̀ tiẹ̀ lálárèrè Àjàlá bẹ́jọ́ láti mọ̀ tiẹ̀ nínú àpà Musiliudeen Abíọ́dún Àjàlá mọ̀ tiẹ̀ láàrin gbogbo wa onílò ní jẹ́ ní abẹ lọ́wẹ̀ Àjàlá jẹ́ wọ́n gbalẹ̀ bàbá rẹ̀ lọ Àjàlá mo fẹ́ kí ọ délé bàbá rẹ̀ ilé ara rẹ̀ ṣàádọ́ ọmọ epo rẹ́gí ojú mi ọmọ ṣèní epo ṣèní kẹta níbí rẹ̀ ṣà nínú ọmọ wọlé bupo níyàmọ̀dé lára Àjàlá ewúrẹ́ kúnlé ara rẹ̀ ṣàmọ́ bá wọn sí mo gbóko ẹ̀sìn wọn ọmọ ń bàbá yín fẹ́ràn wọn ṣe àgùntàn kúnlé ara rẹ̀ ṣàmọ́ bá wọn sí Àjàlá mo gbóko ẹ̀sìn wọn ọmọ ń bàbá yín fẹ́ràn wọn ṣe ẹ̀sìn wá wọlé ara nẹjà àwa akápò lápò wọn ní alọrẹ èsìkín àti kí àtìrù ní ògbé wálé ara nẹjà epo bá ń dé ọmọ epo rẹgí ojú omi Àjàlá mo ní ọmọ àtàwà lọ́pọ̀ ọmọ abẹ́lẹ́pọ̀ pọ́n àjèjì ọmọ ní ojogún ẹ̀wà lọ́dọ̀ bàbá rẹ̀ olóòní jẹ́ ní abẹ́ lọ́wẹ̀ ọtí mẹ́wàá ní bẹ́ẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ Àjàlá wọn kì í fi iná pọ́n bẹ́ẹ̀ á sì máa dùn mọ̀ràn ìjọ títa bá fi iná pọ́n lọ oyin pọ́n tiẹ̀ ní kókó igi ìrèké pọ́n tiẹ̀ làkúrọ̀ ìfọ̀fọ́n pọ́n tiẹ̀ ní gangi àgbálùmọ́ pọ́n tiẹ̀ léṣogi ọtí ara rẹ̀ sà ní gbogbo wọn a sì máa dùn mọ̀ràn ìjọ títa bá fi iná pọ́n lọ àgàdàgídí pọ́n tiẹ̀ lóru Àjàlá ọtí ara rẹ̀ sà ní a sì máa dùn mọ̀ràn ìjọ títa bá fi iná pọ́n lọ pólópóló pọ́n tiẹ̀ ní gangi ọtí ara rẹ̀ sà ní a sì máa dùn mọ̀ràn ìjọ títa bá fi iná pọ́n lọ a kì í fi iná pẹ́ mú a kì í fi iná pọ̀ ògùrọ̀ Àjàlá ọtí ara rẹ̀ sà ní a sì máa dùn mọ̀ràn ìjọ títa bá fi iná pọ́n lọ a kì í fi iná pàgàdà gidi ọtí àgbààgbà bíi ládòyìn ọtí ara rẹ̀ sà ní a sì máa dùn mọ̀ràn ìjọ títa bá fi iná pọ́n lọ a kì í fi iná pàgbáyùn Àjàlá ìbílẹ̀ àwọn bàbá rẹ̀ ni ọtí ara rẹ̀ sà ní gbogbo wọn a sì máa dùn mọ̀ràn ìjọ títa bá fi iná pọ́n lọ àjèjì ńlẹ̀ ara rẹ̀ ṣàádùá Àjàlá ò ti sọdún eléyìí iná àjọ péjú ṣe tẹ̀mí ìtòwó tọmọ ní tàìkú baálẹ̀ ọ̀rọ̀ èmi àpèkẹ́ àjọbàtà mọ̀ wáyé ni mò ń kí ẹ̀gbọ́n mi ọdọọdún ní sápórúwé ọdọọdún lèrú wá wà ẹ ti sọdún èyí ná ìgbà ọdún ṣiṣẹ́ ni Àjàlá nírẹ̀sà gbogbo mọ́dẹ nírẹ̀sà nílé nírẹ̀sà Abíọ́dún nírẹ̀sà nílé nírẹ̀sà Musiliudeen nírẹ̀sà nílé happy birthday to you ẹ ní fọdún èyí ṣáà ṣe mọ́.